lè tó yapa ọmọ yẹn kan lẹ̀ bẹ́yìn. Ó dẹ̀ bá ń ṣe cotton yìí díẹ̀. No, dé padà. Ó ti dà bẹ́yìn. Good morning, everybody. Oh, good afternoon. Good morning, good afternoon. Good afternoon. Thank you for joining. Good afternoon, everyone. Good afternoon. Yeah, welcome on board, and thank you for joining. Yes, keep joining. Good afternoon, everybody. Welcome on board. Thank you for joining me. Eshegon, Emo join. Mélòó ni wá báyìí. Ẹ jẹ́ kó máa lọ sókè sí. Ẹ máa bá ń share. Okay. Good morning, good afternoon to each and every one of you, and thank you for joining me. I've got a quick message to pass to the general public, most especially to the man of God, Baba Kasali. That is a prophet of God, the head of ADD Parish. I would want to believe that's the name of the church, ADD. I know we all call him Baba ADD, so I'm not sure if that's the name of the parish, but I know they do say Baba Kasali of ADD Parish. Anyway, this is going to be a quick one, and I'll try as much as possible to be straightforward and to be explicit. So thank you for joining, everyone. I would like to say well done. Kudos to all AJ team warriors. I would like to salute my team members. I would also like to salute the admin. I would like to say a very, very big thank you to all of our fans all around the globe. Thank you for your support. Thank you for your patience. Thank you for standing by us to see this day. Thank you. So keep joining. Okay. I would like to run most of today's program in Yoruba language because of Baba Kasali. I would like him to understand what is going on in AJ team and what is going on Facebook. And I would like to also call his attention to what is happening on his platform. Yes. As you all know, that our team is a theme that stands for human equality. We also fight against cyberbullying. Yes. We are not susceptible to any form of bullying, blackmailing, nor slandering of whoever, right? And by whoever. My attention has been called this morning. Good morning, Auntie Shondikpelu. How are you? My attention was called this morning while I was taking my children to school. Something is going on. And I'm only going to do this once. Let me say this straight. I'm only going to do this once. I don't think I'll come back and do this show. I'm going to mention names today. A few of them that deserve that accolade, because when I mention your name, just know that I am still respecting you. When I ignore you like you don't exist, is because you do not deserve my attention. I don't roll with some kind of people and personality. Like seriously, this Facebook has exposed a whole lot of people, their character, behavior, that you never would want to mingle with them for any reason. Like seriously, there are people you have to do away with that are not even worth your time. They are not worth your response. Like seriously, I've been trying so hard to do that. We have to dictate the pace. It's not everyone that come on social media shouting, ranting, or seeking for attention we have to respond to. If they belong to the gutter, they will definitely be the one to push themselves into that gutter. Okay, I am going to mention
another person that I don't like to mention, but I'll mention her for a reason. Okay, you all saw what happened recently with Esabod and myself and the man Kasali and that girl called Dorcas. Okay, for no reason should I mention her. Like, seriously, like I said, it is okay for anybody to give themselves accolade, to shout and scream and yell and cry and seek for attention. You can cry from now till next year. I'm not the kind of person that will be bothered or moved. You can rant and back. You can seek for help. You can call my neighbor and call the worst of my enemy to join hands with you. I'm not the kind of person that will budge over that. But one thing I will pray for you is that you should push yourself there where you belong. I will always pray for that way. Ọlọ́run jọ̀ọ́ bá mi jẹ́ kó tira ẹ̀ dáadáa débi tó yẹ, ibi tó yẹ kó wà. The reason why I put Baba Kasali here is that is a man of God. So to all ADD member, if any one of you know them, I will beg you to please tag them this video. That Abike Jagaban asks you to tag them the video. Ma sọ Yorùbá, pardon me, so that wọ́n lè gbọ́ dáadáa. Ẹ jọ̀ọ́ títorí Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí line. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá tó ń pè ní Baba Kasali, ìyẹn prophet yẹn. Ẹ jọ̀wọ́, nítorí mo mọ̀ pé bàbá yẹn ò kí ń wá síbí báyìí. Wọ́n ò lè ka so many things tó ń ṣẹlẹ̀. Ẹnikẹ́ni lè ka nǹkan tó ṣẹlẹ̀ ní orí social media kí wọ́n dẹ̀ parọ́ fún bàbá pé ibi tí wọ́n ti bú yín wọ́n ń bú yín bẹ́ẹ̀ o. If only Baba can come out and read all this himself. I am not the kind of person that just go for people. Baba, ẹ jọ̀ọ́ títorí Ọlọ́run. Ẹ ṣe sùúrù kẹ̀dẹ̀ wádìí ohun gbogbo dájúdájú kẹ́ tó dá ẹnikẹ́ni lóhùn níbikíbi tí wọ́n bá ti ń pariwo pé wọ́n ń bú yín. Wọ́n ní ẹni tó bá lọ́gbọ́n, àwọn ò kí ń yára láti fèsì. Wọ́n máa ń lọ́ra dáadáa láti gbọ́rọ̀. Wọn ò ní yára láti fèsì. Gẹ́gẹ́ bẹ̀rẹ̀ ṣe mọ̀ pé Bíbélì máa sọ pé wádìí ohun gbogbo dájú kò dẹ̀ fìdí èyí tó jẹ́ òtítọ́ múlẹ̀. Níjọ́ ta ti mọ Facebook, ẹranko kan ni mo mọ̀ tó dá gbogbo Facebook rú. Ìkòkò kan ni mo mọ̀ tó dá gbogbo Facebook rú tí èmi Àbíkẹ́ dẹ̀ máa dúró tí máa sọ tí mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn á máa sọ. Ó tọ́ yẹ Esabod lè má dá o. Ó lè burú. Ó lè má bàyàn jẹ́. Ó lè ní títí ẹ̀ lọ́wọ́. Àmọ́ èmi Àbíkẹ́ mo dúró, mo sọ ní gbangba, mo tún sọ ní kọ̀ọ̀kan pé tí wọ́n bá push mi débẹ̀ tán bá fún mi ní option pé ó yá nínú méjèèjì yìí tọ́rọ̀ bá dojú ikú àbí kankan ní ẹyọ kan la lè fi gbà ẹ́ lẹ̀. Mú nínú kòkò ajégunjẹran túlétúlé ọ̀bàyéjẹ́ àbí kò mú nínú Esabod tá máa yára ṣàṣà lọ mú Esabod. Mo tún sọ. Mo dẹ̀ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ènìyàn fún ṣe kí ni wọ́n á gbà bẹ́ẹ̀ pé kọ́ran kí n tẹ̀lé ọmọ kan yìí èmi á yára lọ mú Esabod. Nítorí pé ọ̀tá téèyàn bá ti mọ̀ ní ọ̀tá tó dẹ̀ mọ̀ nǹkan tó lè ṣe, ó ti mọ bó ṣe máa play game ẹ̀ pẹ̀lú ẹ̀. Ó yàtọ̀ sí ẹni tó fojú ṣe bí ọ̀rẹ́ tó jẹ́ pé ìwánú ẹ̀ burú ju títí ọ̀tá lọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mo tún sọ màá tún sọ ní 1 million times pé èmi á mú Esabod fòrò ju kí n mú ọmọ kan tẹ́ bá dòwò pọ̀ yìí lọ. Ẹ ṣe nǹkan kan fáwa o. Èmi ò dẹ̀ ní ever láyé yájú sí yín. Ẹ mọ̀ dín. Torí pé Ọlọ́run dá yín ní èèyàn Ọlọ́run. Yàtọ̀ sí pé ẹ jẹ́ èèyàn Ọlọ́run. Ẹ jẹ́ àkàndá èèyàn. Èmi Àbíkẹ́ ò ní dúró síbi tán ti ń bú yín débi pé màá support ẹnikẹ́ni kó bú yín. Èyí tí mo ṣe mi fi ṣe ojúṣàájú mi mọ́ bá ṣe ń ṣe ojúṣàájú. Ẹ̀yin ni màá fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ fi mú fílẹ̀ dáadáa. Ẹ wádìí ọ̀rọ̀. Kẹ́dẹ̀ wádìí nǹkan tó bá ń fa wàhálà ní orí Facebook kó tó di pé wá lọ gba àwọn tó wà nínú wàhálà yẹn mọ́ra. Ẹ má jẹ́ kán kẹ́rẹ̀ bá yín. Ẹ má jẹ́ kí wọ́n ká ẹrẹ̀ bá ìjọ yín. Ẹ má jẹ́ kí wọ́n fi ẹrẹ̀ ra ẹbí yín. Ẹ jọ̀ọ́ ẹ dúró ní dúró èèyàn Ọlọ́run tí ẹ jẹ́. Ẹ dúró ní dúró ẹni tí ó ní àmì òróró tí Ọlọ́run yàn tí ẹ jẹ́. Ẹ dúró ní dúró ẹni tẹ́ pé bá a ṣe sọ pé àkàndé èèyàn tí gbogbo èèyàn á máa pẹ́ yín tí wọ́n dẹ̀ máa kẹ́ yín tí wọ́n dẹ̀ máa ṣàánú yín tẹ́ bá nídìí àánú. Ẹ má bá wọn tò sọ ẹ̀yìn ẹnikẹ́ni kó dẹ̀ ẹjọ́ ẹ má tò sẹ́yìn èmi Àbíkẹ́. Ẹ mọ̀ pé mi ìdọ́dọ̀ yín rí kẹ́ tó máa dárúkọ mi náà. Kò ṣe pé mo dọ́dọ̀ yín rí. Mo kò dédé gbọ́nà náà sọ fún mi pé yọ̀kan pa Àbíkẹ́ Jagaban. Bẹ́ Esabod bá ṣẹ̀yìn bá Esabod jẹ́ má fi mí ẹ̀yin kẹ́ni kán má dárúkọ mi bí kankan.
ó tọ́ ni pé mo lòdì sí bẹ́ẹ̀ Esabod ṣe ń bú yín mo dẹ̀ tún sì lòdì sí náà mo dẹ̀ máa lòdì sí gbogbo ẹnikẹ́ni tó bá ń fi èébú ara bú yín ni àmọ́ ẹ má rẹ̀yàn kankan bí áńgẹ́lì ìbá ṣe pé ẹ mọ̀ ní ẹ bá mẹ́ni tó wà neutral tí ó kàn rárá kẹ́ tó sọ pé lágbájá wá gbà yín lágbájá tẹ ló wá gbà yín yẹn gangan ní ìkòkò ẹni tó yẹ kán sá fún ní gbogbo àgbáyé kán tó sá fẹ́ Esabod ní ẹ̀ǹkan ẹ sá fún Dorcas ní 20 àti ọ̀nà 200 kẹ́ tó sá fẹ́ Esabod ní ẹ̀ǹkan ni mo sọ fún yín ẹ sá fún Dorcas ní 20 àti 200 ọ̀nà ẹ kọ́kọ́ sá fún kẹ́ tó sá fún Esabod burú ó ní títí ẹ lọ́wọ́ gbogbo wa la mọ̀ pa láràbù ni gbogbo wa la mọ̀ pé bí kò báyàn jẹ́ bí kò parọ́ mọ́yàn ni èmi ò ní parọ́ òun ni mo ń sọ yìí bí n bú ya Aláṣàbí mọ́ mo ní mi ò bá ya Aláṣàbí jà mọ́ yín ò ní kí n má sọ̀wọ́ ya Aláṣàbí yàtọ̀ sí tọmọ tá à ń wí yìí ẹ̀yin ṣe ìsọjí ẹ̀ ń gbàdúrà báwo ló ṣe kàn lórí Facebook man of God kò kàn lórí Facebook bàbá ẹni ọ̀wọ̀ níyẹn ti níjọ yín ìjọ yín dẹ̀ ń gbòòrò ẹ má jẹ́ kẹ́nikẹ́ni sọ fún yín pé òun bá yín ṣe àvíwà kérò lè pọ̀ nítorí tó máa tẹ̀yìn ẹ̀ jáde nǹkan tó ti dálẹ̀ ọwọ́ ẹ̀gbọ́n ò lè ka fúnra rẹ̀ ló ṣe wá sá sí abẹ́ yín gẹ́gẹ́ bí odi Ọlọ́run nìkan ní bí ó di èèyàn kò kì í ṣèyàn bọ́lọ́run bá wọnú ẹ̀ tó bá wọkùn ẹ̀ tó bá mọ́ nìkan lọ́dọ̀ yín lè jẹ́ odi fún torí gbàmígbàmí kankan ò yàgbára pẹ̀lú iṣẹ́ ibi tí ọmọ yìí ti dálẹ̀ abẹ́ ẹ̀gbọ́n ni ojoojúmọ́ ló máa ń jáde Alábẹ̀kẹ́ apààyàn bàbá ó dùn mí mi ìbá ní kẹ́ máa ka nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àmọ́ tẹ́ bá dẹ́ni tẹ́ fún tọ́ tí ó wà bias tí ó wà sentimental tó súnmọ́ yín person tó wà neutral èèyàn tó wà neutral ẹ jọ ẹni kan máa ka nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri pé kí ló jẹ́ tó jẹ́ pé ọmọ ìkòkò túlétúlé ìkà yìí ó ṣe jẹ́ pé òun nìkan ni wọ́n dojú ogun kan ṣé torí pé ó dání àbí torí pé ó gbé nǹkan kan dání téèyàn kan ò gbèrú ẹ̀ dání ẹ jọ̀ọ́ o bàbá bí Bídèmí Làwálì ṣe jẹ́ sí yín bẹ́ẹ̀ ṣe sọ pé tẹ́ bá rí Bídèmí Làwálì ẹ sá sálà ẹ sá fún ẹ̀mí yín bẹ́ẹ̀ ni Dorcas ṣe jẹ́ sí èmi àbí Bídèmí Làwálì orí Facebook gan sí everybody lẹ́rí yẹn ẹ mọ nǹkan tó pa òun àti Sọjí pọ̀ o bàbá kò kàn yín ẹ má jẹ́ kó fi yín ja ìjà ẹ̀ rárá òun àti Sọjí ti ní problem kó tó kun ẹ̀yin ó tọ́ ni Sọjí ń ṣèkà ló ń ṣe nǹkan burúkú fún yín ẹni bí gidi ní Sọjí àmọ́ ẹ má jẹ́ kí Dorcas lò torí pé gbà tí wọ́n jọ pawọ́pọ̀ tí wọ́n jọ ń ṣèkà ẹ̀yin ò sí ń bẹ ẹ̀ mọye iṣẹ́ ibi tí Sọjí rán tó ti jẹ́ ẹ̀ mọye iṣẹ́ ibi tóun náà rán Sọjí tó ti jẹ́ ìyá Aláṣàbí gan bẹ́tà àwọn wọ̀nyí tá à ń sọ yìí tẹ́ bá fẹ́ gbọ́ ó tọ́ ní ìyá lè máa bú yín ìyá lè máa mọ̀ pọ́rọ̀ kan lèèyàn kì í sọ ló lè kọjá ayẹ kó fẹnu ẹ̀ ránnu anything àmọ́ kẹ́ tó embrace àwọn wọ̀nyí tó bá jẹ́ pé lóòótọ́ ni ìdáríjì wà látọ̀dọ̀ Ọlọ́run mi ìbá ní pé ẹ bá kúkú forí jírú Esabod gan kẹ́ ṣe bẹ́ẹ̀ ni pé ẹgbọ̀kẹ́ tó ríru havoc àti disaster tẹ́lẹ̀ máa kọ́ sí nínú ìjọ yín ẹ lọ kọ́lẹ̀ èmi ò ń ṣe wòlíì bíi ti yín àmọ́ ẹ lọ kọ́lẹ̀ torí kò sẹ́ni tó bá dòwò pọ̀ rí tí ò bá bẹ̀ jẹ́ rí èyí ò kan àwọn ọmọ èdìdí ní ọ̀nà kankan ó tọ́ ni pé ẹ jẹ́ èèyàn Ọlọ́run àmì òróró wà ní ara yín gbogbo wa la dẹ̀ pọ́n yín lé gbogbo wa la jà fún yín tẹ́ bá ń gbọ́ Jésíbẹ́lì àti Judas Iscariot pé wọ́n ti rí bá tiẹ̀ ọmọ yìí gangan ló ń jẹ́ Jésíbẹ́l àti Judas Iscariot ẹjọ́ kò ṣojú yín o ìjà tó wá wà láàrin òun àtàláṣàbí má tún rọ̀ yín pé kẹ́ má tún dá sọ̀rọ̀ òun àti Yewé téèyàn bá tẹ́tílẹ̀ tó bá gbà lọ ó yẹ kó tẹ́tí kó tún gbábọ̀ ni ó dà pé yọkan lẹ́yìn ń gbọ́ ẹ tẹ́tí o mò ń bẹ̀ yín ni pẹ̀lẹ́ bẹ̀ ni kò sẹ́ni tó lè gbé mi wá bá yín gún yín torí mo gbọ́ kọ́lẹ̀ dárúkọ mi lórí láìní yín lánàá pọ̀ mọ́ Àbíkẹ́ Jagaba àbíkí náà ń pè mí ní dá yín lòun láyé débi pé màá bọ́ta wá bú yín mi ń ṣèyàn bẹ́ẹ̀ ẹ má jẹ́ kọ́mọ yìí bọ́ta kó wá balẹ̀ ayé jẹ́ kó wá lo platform yín láti bà orúkọ church yín jẹ́ torí gbogbo ẹni tó bá kọlù tó bá ti ara yín kọlù gbogbo wọn náà máa dárúkọ èdìdí padà kò dé sí nǹkan kan tó kan èdìdí ọmọ yìí bọ́ sórí line àwọn tó ti ń bájà ìjà tó ti wà lẹ̀ ó ń bẹ́ sọ́dọ̀ yín ó ní pé kẹ́ máa block ẹ̀ ṣe bí ṣọ́ọ̀ṣì line lọ́dọ̀ títí yín Ọlọ́run ti ẹnu ẹ̀yin ó ń gbọ́ àdúrà ẹ̀ ń tú sílẹ̀ ẹ̀ dẹ̀ ń dè iṣẹ́ Ọlọ́run tẹ́ bá wá sórí line bàbá ẹjọ́ mo rọ̀ yín ẹ máa bá lọ ẹ má jẹ́ kán fi ọ̀rọ̀ Facebook ra yín ní ọ̀nà kankan kódà bẹ́ẹ̀ mi Àbíkẹ́ bá dọ́dọ̀ yín ẹjọ́ ẹ tẹ́lẹ̀ mi ọ̀fun Àbíkẹ́ yọ̀wọ́ ẹ̀ dànù sàn èyí tí mo ṣe I only did it láti support yín
I only did that to give you my own humanitarian support. Ṣóyé yín, mi ò bá yín sọ̀rọ̀ rí, mi ò pè yín rí. Ẹ̀gbọ́n gbà téèyàn kan lọ parọ́ náà ló sọ pé mo pè ìyàwó yín kò lè lé mi pé òun rí, èmi ò ń pèyàn, èmi ò tiẹ̀ mọ̀ bóyá gbéraga ni, mi ń pèyàn, èmi ò mọ̀ bó ṣe ń pèyàn. Mi ń pèyàn, mi ń inbox, mi ò ṣojú ṣáájú, mi ń ṣe láwáyé oníṣòro. Bẹ́ bá nawọ́ ọ̀fẹ́ sí mi, èmi náà so mọ́ yín. Àmọ́ ẹni tí ò nawọ́ ọ̀fẹ́ sí mi, mi kì í so mọ́ wọn. Ìyẹn ò wá ní pé kí wọ́n rí pé wọ́n ṣe bí fún yín kí má dá sí. Gbogbo bó ṣe ń bá yín sọ̀rọ̀ tí wọ́n ṣe yẹ̀yẹ́ yín kò dùn mọ́ èmi nú ni mo ṣe jáde ni mo ṣe ṣe tèmi. Kò ń ṣe nítorí pé mo fẹ́ gba nǹkan kan lọ́wọ́ yín. Kò ń ṣe torí mo fẹ́ gba nǹkan kan lọ́wọ́ yín. Èèyàn kì í wúwo èpè kó jẹ́ pé wọ́n lọ lọ wájà káàkiri kan gbé pèlé lórí kó wá délẹ̀ tán kó máa lóun sá sí abẹ́ man of God kan. Ṣé man of God wà bẹ́ẹ̀ ńgbà tó bá yé gbogbo aláyé jẹ́? Ẹjọ́ bàbá, ìwòye ọdún tó kọjá ní November bá ṣe wà yìí, Sọjí àti Dọ̀káàsì ọ̀rẹ́ gidi ni wọ́n o. Ẹjọ́ ẹ tẹ́tí ẹ gbọ́ mi dáadáa. Ọ̀rẹ́ gidi ni wọ́n. Báwo ni Sọjí àti Dọ̀káàsì ṣe di ọ̀rẹ́ ní wòye ọdún tó kọjá, dédé wòye ọdún tó kọjá ni o. Ní Sọjí bá Ẹsábọ̀dù jà. Ní gbogbo ẹ bàjẹ́ bàbá. Nígbà tó bàjẹ́ tán ni Dọ̀káàsì bá lọ pe Sọjí ló bá mú mọ́ra. Ló bá ní Sọjí o, òun fẹ́ kó padà wá kó wá bẹ ọ̀gá òun tó jẹ́ Àbíkẹ́ Jagaban. Sódà wọn á lè jọ bí èjè wò. Sọjí bá bọ́ta lóní gbogbo ọ̀kà tóun ṣe fún mi lóní kí n dáríjì òun. Orí line ni ló ti ń pè, madam ẹjọ́ ẹ gbé fóònù mi. Lọ́mọ yín ṣe ẹgbẹ́, at least talk to him, hear him out. Èmi ò mọ̀ pé ó ní nǹkan tó fẹ́ fi ṣe. Ó fẹ́